الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. صلاة الله وسلامه على نبينا محمد صلى الله عليه وسلم وعلى آله وصحابه ومن والاه بإحسان إلى يوم الدين. أما بعد، عباد الله، موضوع الخطبة تابع أهمية وفوائد الدعاء وأسرار قبوله. عباد الله، قال الله تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. عباد الله، ومن فوائد وأهمية الدعاء، يقرب الدعاء المؤمن إلى الله تعالى ويفتح أمامه كل الأبواب المغلقة، ومنه يرد الدعاء كل المصائب والمشاكل والخلافات عن المؤمن، ومنه يعني الدعاء المؤمن من الوقوع في فخ التكبر. عباد الله، واستغفر الله إن الله غفور رحيم. الحمد لله أدوك فهم الله أبوا أبادو شبيبي لاتارا عنوري وناني أدوكي كياسي كوي كما بيلي كوكو علي لا لي جنجو سندي الله أدو مالي لأواتي مدقو علي ودا كنا أولو سلوكا تون دو مقوي أسي كو سلوكا نيبان علي لانا كوكو سالي كنا أبون جتا to kan wa so awon ti ati emalara ti awon na ti won ti ku laye yen lo ba bi je ki muslimi gugu bata ba ti le la dubai la toju omo eje ti a mo lori ka mo dupe fono nibi to ba ti pe awon na la ba ti pa yin keke don ti pa le wa mo don ti bu wa male to ti tan fun wa niyan awa ti waye awa ti lo na niyan abi olohun gugu awon to je muslimi ti won ti lo olohun ba ori ji won àwa tí ó sẹ́kù náà ìmọ̀ abẹ láàyè wa ọlọ́run tí ó já sí oríire àti ìdùnnú fún wa. ìgbàdùn náà a ń jẹ́ pé kò sí ẹlòmíì mọ́ tó yẹ ká máa jọ́sìn fún yàtọ̀ sí ọlọ́run ọba ọlá. bẹ́ẹ̀ náà la ń jẹ́ pé ànájọ́ muhammad sallallahu alayhi wa sallam ẹ̀rọ ọlọ́run ni òtísẹ́ rẹ̀ náà ni ìkẹ́ ọlọ́run àtọ́lá rẹ̀ kó máa bá. bẹ́ẹ̀ náà la ń tọrẹ fún àwọn aráalé rẹ̀ àti àwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo ẹnì kọ̀ọ̀kan wa tí àwa náà tí àárín ìnílànà wa tí ní òmìnira ọjọ́ ìgbéǹde alkiyama. ìbádọ́ lọ ẹ̀yẹ ọ̀húnṣin ọlọ́run gẹ́gẹ́ bá ti wọ́n kà fún wa níjọ́ mẹ́jọ mẹ́jọ ọlọ́run ọba wa ìran wa létí ayé àyè ṣe pàtàkì kàgbọ́ yé ọlọ́run ọba pè wá lónígbàgbọ́ òdodo. ìyẹn ni pé ìwọ tó bá gbọ́ ọlọ́run gbọ́ tó da nǹkan ní ìpọ̀ pẹ̀lọ́lọ́run gbogbo ọ̀nà téèyàn lè fi gbà tẹ́lẹ́bọ òun ló jìnà sí nínú ọ̀rọ̀ sísọ nínú ìròrí nínú ìṣe gbogbo ẹ̀ló fi jìnà sẹ́wọ́ a nínú àlẹ́bínà àmọ̀nà tọ́lọ́run ọba sọ nìyẹn. ọlọ́run ọba ní tọ́kùnlá ó ní ká bẹ̀rù ọlọ́run fèsìrì wà láìlẹ̀n ní kọ̀kọ́ ni àti ní gbangba ni. sẹ́yìn ọ̀rọ̀ yímánì àti ọ̀rọ̀ bẹ̀rù ọlọ́run òun ló lè tún ilé ayé wa ṣe. tá a bá ti yọ ìkan fún kan tiwa ti bá wa nìyẹn. èyí tó bá wa lórí ìta dé lórílẹ̀‐èdè nàìjíríà náà nìyẹn. èyí tó ṣẹlẹ̀ nínú gbèsè ayé ẹni kọ̀ọ̀kan wa òun náà ni ádámù lẹ̀ èyí máa ní wọ́tẹ̀kọ̀à àìnígbàgbọ́ àti àìbẹ̀rù ọlọ́run. ìbáṣepé gbogbo wa nígbàgbọ́ wa jọ dọ́gba ìbáṣepé gbogbo wa lájọ níbẹ̀rù ọlọ́run ọba lọ́kàn tá a mọ̀ pélé ayé tá a wà yìí á padà bílẹ̀ tó bá wá dojú ọ̀gbìn náà ní kìyàmà á lọ jẹ́ṣẹ́ tá a ṣe láyé níwájú ọlọ́run tá a sì mọ̀ wípé àlìjáná tó àpò àdáàrò á pé àlìjáná
ododo ni inana ododo ni wa nuridu an nadkhula al janna wa la nuridu an nadkhula an nar ta gba wi pe al janna la be wo a be wona idan a je pe takwa yo tu be si aye ara wa se fardiyan wa jama'iyan le yo ko kan wa ni yo ta yi wa se lapapo na ni yo tun aye wa se ai wa ni mejeji yi o na lo wa pa pe aworo kuma aworo eniye kọlọ mo se le wa bi ara de ni ko kan wa ibadallah allah ba o ni wala tamutunna illa wa antum muslimun e ma je ka ku laye abi ka je muslimi sori wo to ba ku sori esin mi ba ti yato si islam o raye wa to ba wa to do bi dali kiyama se bi so pa ne si tai lo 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 tai lo je je abai le jade abai le gbe abai le mo to wo se bi yan lo ba yi laye o wa ri ya la ya wa la teni ko le gba e la ku nbe lo to pe ni dali kiyama abi olohun a iwon ba to ku ti ka lu o lo laye olohun o je ka lu lori islam inti o mu apo lori esin islam yi anu mi opo ni olohun ba bi o sele se ni kokan wa ibadallah gege bi tesiwaju lori akole ti an ba bo ile ni o je ku tu ele keta lori a kila n pe ni adua awon lawo ni be mu kini anfani adua sise kisi ni ma je ka adua o gba awon asiko wo la ni gba adua kini idaju adua ninu esin àwọn ọ̀nà wo la lè gbà sí àdúrà tí àdúrà wọn máa fi gbà òun náà ni gbogbo àwọn nǹkan tí à ń ṣàlàyé rẹ̀ wọ̀ wá fúnra wa nílẹ̀ tá a ti ṣàlàyé sẹ́yìn kọ́tọ̀ ń fojú sí wa láǹfààní dáadáa láyé àti lọ́jọ́ gbéra lè fi àmà àwọn ànábì ọlọ́run àdúrà ni wọ́n ṣe àwọn òṣòògùn nínú ìjẹ́ pé tí wọn náà bá wá fẹ́ di ẹni ọlọ́run àdúrà ni wọ́n náà máa ṣe kì í ṣe ògùn alálẹ́ ènìyàn lóòótọ́ ọlọ́run bá wá ti jámọ̀ ìpínlẹ̀ ayé ta wà yìí ilé ayé àdánwò ni ilé ayé ìlera ni o lè ní good health ìlera tó dáa lánàá nígbà tí ó bá dúró ní èsú kéde wọ rárá o lè lówó lánàá nígbà tí ó bá dúró ní èsú kéde wọ rárá kó má lówó má akábàlẹ̀ àyà bí ilé ayé ṣe rí nìyẹn àwọn kan ò ní lánàá wọn nílé ni àwọn kan ní lánàá wọn ò ní dúró ni àwọn kan ò ní lánàá wọn tún nílé ni tí wọn fi jáde láyé bẹ́ẹ̀ náà lẹnu yóò ní ní lánàá kò ní ní lónìí tí nígbà mi kúrò láyé kò ní ní bọ́mọ̀ ọba ṣe ṣètò ayé nìyẹn má jẹ́ kí ìdẹ̀kùn tó ń wá kó aṣọ ẹ̀dẹ̀lẹ́gbọ̀ torí kó ń wá làbíà torí kó ń wọ́wọ́ torí kó ń wọ́mọ torí kó ń wá ipò torí pé òun wá kó láyé gbé má jẹ́ kó sọ ẹ̀dẹ̀lẹ́gbọ̀ àdúrà nìyẹn máa ń ṣe àdúrà mẹ́nu bá pé kìrìhàn kó sì jẹ́ kébìrin tó òun náà mọ̀ wípé ànábì musa máa ń ṣe kí ni ni wọ́n ṣàdúrà lóbi sọ fún àwọn ọmọlẹ́yìn rẹ̀ bí ẹbí nílẹ̀ ẹgbẹ́ pa musa káwá wo ìtọ́nà ọba rẹ̀ ó ṣe nígbà tó bá pe ọlọ́run ọba rẹ̀ àbí ọlọ́run gbogbo ọ̀tá tí bá ń lé ẹnì kọ̀ọ̀kan wa káàkiri ọlọ́run ọjà ká pa wọn ká wa nígbà tí ọba ti lọ́lọ́run ọkàn yóò balẹ̀ ẹ̀rù ọba wa àlẹ́gbọ́ lẹ́rù òṣìṣẹ́ náà bíi táwa gbára lẹ́gbọ́ aláàtàǹsọ fún yìí náà lọ tá a bá ní nǹkan bíi tá a ń ṣe lẹ́yìn tó yàtọ̀ sí tá a ń sọ yìí ìyá tó bá tó bi òun náà ní kọ́ ọlọ́run kò jẹ wá nítorí ọlọ́run wọ́n ṣe wá láàpá tó ṣe pé ọ̀rọ̀ ẹnu wa láàmúà ní kẹ gbọ́ ẹ̀mọ́ wò ṣe wá ìyìn táwa náà sọ fún yín òun náà ní táwa náà ṣe kọ́lọ́run kó ṣe wá lẹ́ni tí ó lè dúró ti òdodo ọ̀rọ̀ ọlọ́run àti sunna ànábì wa muhammad sallallahu alayhi wa sallam ṣùgbọ́n nígbà tí ànábì musa wa pe ọlọ́run bá ti pèrè àwọn ni ó pè kó làá túbọ̀ tán pèrè àwọn ṣe rí ọlọ́run bá tiẹ̀ jẹ́ tìrantìran kò níran kankan mọ́ títí da ayé lẹ́ni oyè lásán làwọn ará egypt ní rántí pèrè àwọn torí pé sáàbí kóhùn tó dé òun ni wọ́n ti ń lo pèrè àwọn gẹ́gẹ́ bí táìtù torí pé òun wá jẹ́ ni wú wọn ò lè yọ padà ọlọ́run wá fi sẹ̀sìn ẹ̀sìn ayérayé ni pé inú omi lápá ọ sí àtàwọn tó kù rẹ o àní jẹ́kẹ́jà ó jẹ ọ́ nǹkan kan ò ní ṣe ọ́ á wà á fi ọ́ ṣe àríkọ́gbọ́n fún gbogbo ayé títí lọ́jọ́ mi làlè kì í àmọ́ òkú fáráò wọn padà wá rí nísàlẹ̀ omi pẹ̀lú ọtún sí wọn mọ̀ yín pé òun náà ni ó wà nínú sí ọmọ ní london àní egypt ọlọ́run ti wá sẹ̀sìn o ẹ wá wo ànábì musa alayhi salam sórúkọ tí wọn wá parẹ́ fún dáadáa lẹ́nu ẹlẹ́ jẹ́ pé ọmọ ìyá mi àdúrà ni kò máa ṣe torí tó bá wá ń fẹ́ tí ò tí ì tẹ ọ lọ́wọ́ kí lẹ́sìn sọ lórí ẹ̀ ní
mójútó tàbí kàfúnra wa tí mọ jẹ́ ká dọ̀ ọ̀gbà tí ọba ti ṣe fọkàn rẹ ti sọ́dọ̀ náà a ti ṣàlàyé nínú àwọn wa àkọ́kọ́ tí mọ jẹ́ ká dọ̀ ọ̀gbà nìyẹn ó ní àti kọ́tù bí lọ à kó trọ́ọ̀sì àlá ibi ṣe rí gbogbo nǹkan tí ń ṣe ọ̀ yìí ilé ayé rẹ tó dàrú yìí àti oore tó ń wá yìí kò sẹ́ni tó lè ṣe é tó lè mú bàtújẹ́ kó o fún ẹ kò sẹ́ni tó lè ṣèdùnnú fún ẹ àfi àwọn à ibi mọ jẹ́ ká dọ̀ ọ̀gbà nìyẹn àtúrí bẹ́ẹ̀ ni tó gbà kó lè gbàdúrà ó trọ́ọ̀sì rẹ̀ kí ló wá kù ó náà ní ṣe fún ẹ trọ́ọ̀sì ọlọ́run tó bá di trọ́ọ̀sì ọlọ́run kò sí tí aláwọ̀ lè ṣe kọ́lọ̀ fún sẹ́lẹ̀ wàá gbàdúrà wa ọlọ́run ọba wọn tó ń sọ fún wa nínú súrátù sábà àyà 22 ọlọ́run bá ní bá dáhùn níbi láyé ṣe tọ́nu lọ́gí kól mo dé wọn lẹ́ni nàta àǹtọ́mi dúni lọ لا يملكون مثقال ذرة في السماوات ولا في الأرض وما لهم فيهما من شرك وما له منهم من ضير الله ني ري النبي صلى الله عليه وسلم سوبيكي مو بي اوان تي وون وو بي وان لي دا وون لو يتو سولو تشالنج مو بي كي مو بي بوبو اوان اوسا تي وون غبا ري دو لي غبادو اوان wọ́n lè mú orin bá wọn àbí wọ́n lè mú ìbànújẹ́ kó fún wa gbogbo àwọn tí wọ́n bá ti wá lórogún yàtọ̀ sí àlá àbí pẹ̀lú àlá ọlọ́run bá sọ pé kí wọ́n pè wọ́n bóyá wọ́n lè dá wọn lóhùn ọlọ́run ní láyàmù lẹ́kún náà ní kọ́lá àtàkùrọ́dé ìsàmà wá ti wà lábẹ́ àpò ọlọ́run ní kò sí agbára kankan wọn ò ní kápá lórí kínní mustard seed èso tó kéré jọmọ náà ń lọ pé wọn ò lágbára lórí rẹ ní sánmà ní o àbí lórí ilé ayé láti jẹ kó wù ọlọ́run gbogbo àwọn nǹkan kí nǹkan tó bá yàtọ̀ sí àlá ẹ̀yin ẹ pè wọ́n kẹ́ni ó yá ẹ fẹ́ kí èso àgbàdo yìí kó lálẹ́ wù nílẹ̀ ọlọ́run ní láyà ọ̀lẹ̀ gbóná nìkọ́ làdáfúrádì ìsàmọ̀wádì wàlà fẹ́láàbì wàmọ́ làwọn bí i má mi ṣe kẹ̀ bákan náà ní sánmà ní àbínílẹ̀ ni wọn ò lẹ tó lè bá ọlọ́run ọba gbàgbàgà wọn ò tó bẹ́ẹ̀ inú jẹ́ tó bá ti yàtọ̀ sí ọ̀la kí nǹkan táwọn èèyàn bá ti ń pè kò tó bẹ́ẹ̀ láti jẹ́ ṣàrí fún lílọ kò lè jẹ́ tí ó mọ bọ́lọ́run ọba fi gbàgbàgà ògúndà àyínà ògún pàṣẹwò wà ọba dálá hátà rọ́ṣùlọ́lá kódà òjíṣẹ́ ọlọ́run táwọn ẹlòmíì ń pè lọ́lọ́run tí wọ́n ń dojú àdúrà kọ ayé náà wà lẹ́hìn nípò lòun náà wà ọlọ́run bá ti fi pamọ́ ó ti mú lọ sókè sánmà gbogbo tí ń ṣẹlẹ̀ láyé láti gbà lọ́lọ́run ti mú lọ sókè sánmà ànẹ́bì yìí ń sáwò má kàtàlẹ́ àti títí bẹ́ẹ̀ ló bá ti sọ̀rọ̀ yìí ó tún di gbà lọ́lọ́run bá ní yá abẹ́ fi ọ́ ṣe àpẹẹrẹ pé ó tún padà sáyé lọ lùsẹ̀mí rẹ o nígbà yẹn yóò tó mọ bá yẹn ṣe rí kódà gbogbo àwọn nǹkan bíi yóò mọ ṣe mọ nígbà tílẹ̀ ayé tó ń wá tẹ́lẹ̀ náà lè lè wọ ọmọ ìyá mi mọ́tòlélú àdúrà rẹ pẹ̀lú kankan mọ́ mọ́tòrọ orin lọ́wọ́ mọ̀lẹ́kà mọ́tòrọ ẹ̀rọ àlìjẹ̀nà mọ́tòrọ ẹ̀lọ́dọ̀ àwọn òjíṣẹ́ ọlọ́run mọ́tòrọ ẹ̀lọ́dọ̀ àwọn àbá àmá mọ́lọ̀dọ̀ aláwo má mọ́lọ̀dọ̀ alátẹ̀wọ́ má àláà nìkan ọ̀dọ́ ni kó máa pè tó bá fẹ́ kí ọ̀rọ̀ rẹ ó yọjú nígbà tí wọ́n fẹ́ lóyún kálukú wa níbo ni gbogbo àwọn tá a dárúkọ wa kí ni wọ́n mọ̀ nípa dídá wa sáyé àwọn ti lọ nísìnyí àwa ń bẹ láyé tí agbára wo ná wá ní tí wọn ò lè máa bẹ látìgbà tí wọ́n ti wà yẹn títí dásì kò tá a wà yìí ìdá gbóǹgbò àgbà ọ̀lẹ́ ni wọ́n wọn ò lágbára kankan gẹ́gẹ́ bíi tọ́lọ́run ọba sọ ọlọ́ni wa má lọ òmìnir omi ń dọ̀hìn ẹ̀ ọlọ́ni kò sẹ́ni tó lè borí ọlọ́run nínú gbogbo àwọn nǹkan kí nǹkan tẹ bá tún pè lẹ́ni ọlọ́run abájọ wa máa bẹ́ẹ̀ ìbátan náà ta ló yẹ ká máa gbé ojú àdúrà kọ aláàánú ọlọ́run bá wa tún sọ fún wa pé wà kọ́ la rọ́gbọ́kùn kò dẹ̀ wọ́n ní àṣẹ́jì bùlákùn ẹ pè mí èmi ọlọ́run ló ń jẹ yín kọ̀ǹdíṣàn lọ́lọ́run bá fún wa nìyẹn pé ẹ̀yẹ sáfì ẹ̀tọ́ mi ná ẹ̀wọ́ àwọn ọ̀bẹ́ yẹn máa ṣe yín àbí mi ní jẹ yín torí pé ọlọ́run ní ìlànà ẹ̀dínà yẹn ti gbè mú náà ẹni ìbàdàn kì ẹnikẹ́ni tó bá ti kọ̀ bí kò wò ní máa tọrọ nǹkan lọ́dẹ̀ mi ọlọ́run ọba má
pé ọ̀dọ̀ kan ní ìlú wọ́n ti máa tọrọ ọlọ́run bá ní onígbèrágà ni wọ́n ọlọ́run ní kí ni yóò wà padà wá bí àtúbọ̀ tán wa tẹ ìyàdọ̀ kò ló nàjà ànàmọ̀lẹ̀ àbèrè òun ọlọ́run bá òun ó padà sí wọn lẹni tí òun wọnà já ànàmọ̀lẹ̀ ẹ̀yẹ bẹ̀rẹ̀ ni ẹwọ ìyá ọlọ́run yẹ ẹyẹ wa yẹn ni pé tó bá sọ pé òní tọrọ rí lọ́dọ̀ ọlọ́run máa rí bí àtiwọ náà já ànámà tẹ̀lé ẹgbẹ̀rẹ̀ ọlọ́run mẹ́jọ àwọn ọlọ́jọ́ bí láti àmà tó bá tún gá bẹ́ẹ̀ àyà sísè ìbánulọ ẹ̀yẹ rúṣin ọlọ́run wọ́n ní àgbò àwọn ìbáadà ṣe wá ládùúgbò àti àwọn sọ̀rọ̀ lé lórí ìjọsìn ni wọ́n láyà dúdúlélé mùsùlùmí na àyíyájú wọn wá síwọ̀ àyíyájú wọn síwọ̀ láàyè wọ́n tọ́ mùsùlùmí kankan nínú wa wọ́n á sì pé yóò máa ṣe kí ni yóò máa pe nǹkan míì lẹ́yìn ọlọ́run ọba àbí ká máa pe nǹkan míì pẹ̀lú ọlọ́run wọ́n nítorí pé ìdájọ́ rẹ̀ ní pé fàáza wa àṣírí tóbi lá ìmáa bọ́lọ̀ ọmọrogún nìyẹn gbogbo àwọn tí ó tún wò kó fẹ́ máa tọrọ nǹkan lọ́dọ̀ wọn ọlọ́run lọ́lẹ̀ ni wọn kò sí tí wọ́n fẹ́ ṣe nínú àyàtà ti sọ níṣáájú ọlọ́run ní ẹrú làwọn náà jẹ́ bí àwa tó kù ẹrú wa máa ń bèrè lọ́wọ́ ẹrú kò ní òṣèlú ọmí àbí gbogbo ẹrú ní òjò máa wá ọ̀nà àbáyọ kò ní òkú ẹrú wọ́n ní kájọ ààyè ìmọ̀lẹ̀ àyíká ní kéèyàn máa ṣàdúrà kó wá máa dárúkọ yá jùbìrè yá mìkàhí yá ọkà yá hílù yá yàmàyàmà yá hílù kò dárúkọ mọ̀lẹ́kà kò dárúkọ àlìjàánú wọ́n ní ẹ̀bù ọ̀lẹ́lẹ́ yìí àbí kéèyàn máa tún máa pé èèyàn tó ti kú lọ́wọ́ àwọn sàárè àwọn ṣéwù kan náà ti lọ ó wàá lọ síbi sàárè wọn ó wàá kúnlẹ̀ síbẹ̀ ó wàá máa tọrọ àwọn nídìí àdúrà wa ni gbogbo ni tó bá wù kí wẹ ni ẹgbẹ́ wo tó ní ipò láyé kó tó kú tẹ ẹ bá lọ síbi sàárè rẹ nàìjíríà láàláhùn àwọn ó máa tọrọ àforíjì ọlọ́run fún irú àwọn èèyàn bẹ́ẹ̀ ni àwọn ni wọ́n ní hájà ìlàgbọ̀ àyìnà káwọn ọmọ sàdúrà fún wa wà lánà àdájú ìlà ìsìnjábà ti dùn á à mínìmù àwa ò ní bùkátà sí pé kí wọn gbàdúrà wa torí ẹ ìwé tí wàá ti ń pe ṣéwù tí wàá ti ń pe mọ̀lẹ́kà ọwọ́ àwọn òṣèré olóòsàní wọn wulẹ̀ kí wọn mọ irun rẹ kò ní ìtumọ̀ mọ́ àwọn ayé àpọ̀ lórí ẹ̀ ṣùgbọ́n tí àsìkò ní gbà wá wọn níbẹ̀ náà ní kéèyàn máa lọ síbi òkúta àbígi àbómi ẹlòmíì ẹran làwọn sọ di ọlọ́run táwọn ọmọ gbàdúrà sí eléyìí kọ́ ẹ̀gbọ́n ni ìbánulọ́ ọlọ́run ọba wa tún sọ fún wa ó ní iná ọlọ́ba kún mọ lọ tí ẹ rí dájúdájú olúwa yín tó lè ṣoore fún yín láyé àti lọ́jọ́ gbéra ìyáàmà òun náà ní kí ni ọ̀wọ́ àlẹ́mí kọ́lọ́kọ́ sàmọ́ wá lọ́wọ́ àrùn tó ṣe kóhun tó dá símọ́ àtìlẹ̀ òun nìkan náà ló lè gbàdúrà ẹni tí ò lè dá kankan kò lè gbàdúrà wa wọ́n mọ̀ yára ni ọkàn fásitì rẹ̀ láàrin òun ní kó lọ́mọ tọrọ nǹkan lọ́dọ̀ àwọn nǹkan sí i ọlọ́run ní ọjọ́ mẹ́fà tó ń fi dá gbogbo àwọn kìnnì tí ó sì máa gbára dání tó ń máa sáwà àlàlà àrùsì lẹ́yìn ìgbà yẹn ọlọ́run ọba wa jókòó sórí àgàlà àrùsì bó ṣe jókòó kì í ṣe bẹ́ẹ̀ àti ìṣe jókòó yìí wọ́n ní yóò ṣe lẹ́yìn àná àrùn yàtúrúbù àdínta wà ṣẹ́ńtà wà kọ́mà wà nìjọ́ musa àrọ́ àti àmì àlàlàwò àlùkò wà àmúro tàbárùkọ̀ mọ́ ọ̀rọ̀ ọba tó ṣe pé òun ló jẹ́ kí ògbó àtọ̀sán tọmọ gbórí ara wọn kálukú wá ń yọ lásìkò tí ó yẹ kó yọ bẹ́ẹ̀ náà lòrùn bẹ́ẹ̀ náà lòṣùpá bẹ́ẹ̀ náà ni àwọn ìràwọ̀ ọlọ́run bá tẹ kálukú yìí kálukú tẹ̀lé àṣẹ rẹ̀ ni ọlọ́run ní òun lòún dẹ̀dá òun náà lòún sì láṣẹ ìyẹn ni pé gbogbo tẹ bá ti níbẹ̀ kò sẹ́ni tó lè ṣe fún yín mọ́ àyàfi ẹ wá máa tọrọ orin lọ́dọ̀ náà ọba yín àbí kẹ́ ẹ máa wá ìṣọ́ lọ sọ́dọ̀ náà ọba yín tàdọ́rọ̀ ànúwà kù níyàdà lẹ́ni tí ó rẹ̀ ra ẹ̀ lẹ̀ pátápátá àti ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ ìyẹn ni pé mùsùlùmí àìwá sàdúrà àwọn ọmọ pariwo yàlọ́ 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 àwọn oníṣùbí ń ṣe yẹn ìlànà táwọn sì ń rìn ìlànà bí àwọn kírísítẹ́nì tí mùsùlùmí bá fẹ́ sàdúà tí mo lẹ ti gbọ́ orí tí wọ́n sọ pé ànábì wá bẹ̀rẹ̀ sí ní pariwo pẹ̀lú àwọn ọmọlẹ́yìn àdádálẹ̀ nìyẹn kọ́lọ́n kò sọ wá ń bẹ̀ ìwọ́n tó bá ti ń bá wọn ṣe irú ẹ̀ kò ti mọ̀ pé ẹni jọ ń ṣe àdádálẹ̀ kálukú rọra tẹ́wọ̀ rẹ sókè ibi tó bá wà báyìí ó sì mọ̀ bẹ́ẹ̀ náà kó o lè fi ọ̀nà àdádálẹ̀ òbí bẹ́ẹ̀ náà kábàá rí gbà tí ò jẹ́ fọ́rọ̀ rí yọjú òun náà nìyẹn nígbà tá a bá dá gbogbo yẹn á padà mọ̀ ṣe àlàyé àwọn mọ̀wá níw
ẹtí bá ti rí kọjá àlà látara kó fẹ́ ṣàdúà ọlọ́run bá lóun ò fẹ́ràn wọn kí n tó ojú gbọ́dọ̀ mọ̀ nìyẹn pé àdúà ó lẹ́kọ̀ọ́ gẹ́gẹ́ bí mùsùlùmí kò gbọ́dọ̀ béèrè lọ́dọ̀ àwọn àpá àtọ́rọ̀ ẹ̀sìn yé igbó lànẹ́bì ṣe máa ń ṣàdúà sọlọ́mọ́ àléyìn wọ̀sílà torí pé àdúà tàbí ní kọjá àlà nìyẹn tó bá ti gbé yàtọ̀ sí bánẹ́bí ṣe ṣàdúà ò ṣàdúà tọlọ́run kò ní jásí ìjọsìn fún ẹ mọ́ tọlọ́run bá wá fẹ́ ló lè fún ẹ lóore àbí kó mọ́ fún ẹ torí pé ẹni tí èyí ṣàdúà gan ọlọ́run bá kúkú taari oore tayé sí wọn ṣùgbọ́n oore tàbí kí á mà ìwọ tó sí lọ́hùn ò lè rí ọlọ́run mọ́ dàṣẹ wa nù ọ́ ló jẹ́ pé àdádálẹ̀ ìmọ̀ dàṣẹ nù ni látara àsìkò díẹ̀ látara àwọn àǹfààní eléyìí tí wọ́n bá wa tá a bá jẹ́ ẹni tí wọ́n ṣàdúà wọ́n ní àkọ́kọ́ ń bẹ̀ kò ní pé onígbàgbọ́ òdodo ti ń ṣàdúà látara àdúà yẹn tó ṣe pẹ̀lú mọ́jẹ̀mú àtàwọn àgbọ́yé àwọn ẹ̀kọ́ rẹ̀ wípé yóò rí ẹ̀sán tó tóbi gbà lọ́dọ̀ ọlọ́run torí pé ìjọsìn ni àdúà gbogbo bàkúgbà tó bá ti ń tẹ́wọ́ sókè báyìí tó wá ń tọrọ oore ó mọ kọ ládàálẹ̀ fún ẹ kó o sì lọ tọ́lọ́ba tó wá fẹ́ oore tó ń bẹ́ yẹn yóò tún padà wá fi lé ọ lọ́wọ́ láyé wọ́n ní ẹlẹ́ẹ̀kejì nínú àǹfààní tí wọ́n ń bẹ fún ni látara pé àdúà la máa ń ṣe wọ́n ní ìyàtọ̀ àmọ́mọ́ òkúta àbùwá ni àlùmọ́gìlàpọ̀ wọ́n ní àdúà kí n máa ń ṣí gbogbo àwọn ìlẹ̀kùn tó bá ti wà ní títì payì ìyẹn ni pé oore tó ti wà nìkan tó bá ṣàdúà kò sírú padlọ́ọ̀kì kò sírú àgádágodo tí wọ́n lè fi tirú àwọn oore yẹn tí ò ní padà wá tẹ̀ ọ́ lọ́wọ́ ọlọ́run bá ó sí oore yẹn fún ẹ báyìí yóò lè jẹ́ pé mùsùlùmí tẹ́rí síkírìtì àdúrà rè é márùn-ún ọlọ́run bá rẹ̀ pin kò sírú ìtòǹfẹ́ tí ò rọrùn fún ọlọ́run bá là láti ṣe ìgbàgbọ́ rẹ ẹni bá ń dárúkọ múmìn ìgbàgbọ́ tó yẹ kí yóò ní sọ́nà ọba rẹ̀ ìyẹn ni kí wọ́n gbìyànjú láti ní wọ́láyì kò síbikíbi tí oore rẹ lè wà australia ibẹ̀ ló bẹ̀rẹ̀ jìnnà jù ní àgbáláyé àbí kó jẹ́ nínú antarctica níbi tó ṣe tó difficult fáwọn èèyàn gan láti gbé bẹ̀ tó bá ṣe wípé ibẹ̀ ni oore rẹ bá wà wọ́láyì ìyá ti ilé ìtọ́lọ́ ọlọ́run bá yóò mú abẹ́ wọ́láyì kò sáàyè káwa máa ṣe analyze àìmọye nǹkan míì téèyàn ti wò pé kíní tó lè bọ́ sí mọ́ ọláyì ṣùgbọ́n àwa ni tá à ń sọ yìí náà àwa náà ń dúró lórí iṣẹ́ wípé a gbọ́dọ̀ jákàmùná má lose hope nínú oore ọlọ́run tó bá ti lose hope ó ti defeat ara ẹ̀ kò sí bí kíní yẹn bó ṣe lè jìnnà sí tó kò sí bí tó lè há sí tó tọ́lọ́run bá ti ní ìwọ ni yóò tẹ̀ lọ́wọ́ yóò padà tẹ̀ lọ́wọ́ náà ni àbí ọlọ́run gbogbo oore ayé àtàlẹ̀ kì á mà kí ọlọ́run bá kó ṣe fún wa ilé táwọn fi ṣe fẹ̀yìn wọ́n ní yàrá òdòdó ààwò kúnlẹ̀ ìmọ̀sọ́ ibi wọ́n ti ṣe rí àdúrà ní wọ́n ti dànù fún yàn gbogbo àwọn àdánwò gbogbo àdánwò torí pé ọlọ́run bá ò sí fún wa kò jẹ́ á mọ gbogbo àwọn tí ó fẹ́ ṣẹlẹ̀ sí wa tọ́lọ́run bá wá ń búlọ́ọ̀kù ẹ̀ tí ò fi ṣẹlẹ̀ sí wa àwa kàn wò pé torí pálá nídìí owó a nídìí ọmọ ìwọ̀nba èèyàn ló ti sọ fóun nídìí ọmọ gan nísìnyí ẹlòmíà tó ti kọ́ àwọ ọmọ mọ́ àárọ̀ ọmọ sóore mọ́ ọlọ́run wọ́n jẹ́ kí mo sì bàbí ò bá wa ẹni tí ọ̀rọ̀ ọmọ bí ló ti wà lé ọkọ ti pẹ́ òun ni ó mọ pàtàkì pé kí ni òbí mọ kó dàbí bá ṣàdúrà fún pé kó bí ibẹ̀ wà lẹ́ẹ̀kan náà kí ni ó ṣe yóò ṣàmìlì oníkọ́kọ́ ronú economic situation ìdí máa ń dẹ́rù bá wàá náà táyì sí fẹ́ẹ́ bímọ onálù sí àbí ọlọ́run fún sẹ́lẹ̀ wá mú òsì kúrò lẹ̀ fún wa tó àbí àwọn oníwà ni mo ṣẹ́ kí ni wà lè kí làbáàdì á lè wọ́n mi àbí àwọn mú àwọn oríṣiríṣi ìṣòro tí wọ́n mú kúrò lẹ̀ fún mùsùlùmí fún nígbàgbọ́ òdodo ọlọ́run sẹ́lẹ̀ wá gbàdúrà wa níparí àwa bẹ ọlọ́run orílẹ̀-èdè nàìjíríà ìgbésẹ̀ míì láti fẹ́ bẹ̀rẹ̀ látọ̀ láì àbẹ̀ ọlọ́run ọba wa mọ́jì ògùn mọ́jì ọdọ́tẹ̀ mọ́jẹ̀ kí nàìjíríà ò dá owó torí pé tá a bá tètè mọ ṣàdúà tó sì bá tọ́pìkì wa iná mu ìdí òkú sẹlẹ̀ ọlọ́run bá ti mọ̀ á ìgbọ́ká wo tètè mọ ṣàdúà kí aburú yẹn fún wọn bá ṣe kí ni
kọmọ ba sẹlẹ awọn ta wa lori social media la wọn ti kọ awọn amount tank rẹpẹtẹ wọn ti kọ wọ Lagos bẹẹ náà ni wọn kọ lọ sí south east awọn bi kan ri pe flashing point pe ti wàhálà wa jẹ bẹẹ ti wọn ba announce awọn bẹ yẹn náà ni abẹ́rọ̀ wọn jẹ ti wàhálà òde lórílẹ̀èdè nàìjíríà torí tó kú bá dé ẹgbàgbé pé wọn change naira ẹgbàgbé pé yàn lówó ìdé yàn mọ sá fún mi bó lẹ́mí mi ò sí ní bọ́ kódà yìí ló gbàgbé bí ọlọ́run wọn jẹ kó mú jáwá lórílẹ̀èdè nàìjíríà ẹni tí ó wàá ṣe dáadáa ìwọ ọlọ́run bá ló mọ ọ ọlọ́run ló mọ ọ ẹni tí ó tún nàìjíríà ṣe oníkọ́lọ́run kó bá wa yàn fún wa àlàhùmá kí ọlọ́run ọba àlá láti sáré àlénà man la yakhafuka wa la yakhshaka wa la yarhamna ọlọ́run ẹni tí ò ní bẹ̀rù rẹ tí ò ní láàánú wa mọ ìyàn lórílẹ̀ wa lórí. Allahumma wali alena kiyaroka aw kiyarona iwọ ọlọrun awọn ẹni re oun ni ko nya lodo ile wa lori wala wali alena sirarona iwọ ọlọrun awọn eniyan bu mọ yan wa lodo ile wa lori ẹka wa naa to wọn ṣalu afunla wa naa tori pe bawo lori ṣe ri bawa naa ṣe ri ni ààrin wa náà lórí náà ti jáde gbogbo ata bá ti lè yí padà á ní olórí tó dáa tá a kóràn sọlọ́run lẹ́nu tá a ṣẹ̀bọ̀ mọ́ tá a pààyàn mọ́ tá a jáde mọ́ tá a ju owó èlé mọ́ tá a jẹ̀bú mọ́ ìyẹn mọ́ tá a ṣàparújú mọ́ definitely olórí dáadáa ọlọ́run bá yàn fún wa àwọn tó sì wà bẹ́ẹ̀ náà ọlọ́run bá wa tún wọn ṣe bá wa kọ́ wọn máa ṣe wọn bá gbókù tí wọ́n lò yìí náà jẹ́ kí wọ́n fi àlàáfíà lò ó àwọn policies tí ó sì mú dẹ̀kun wá bá wa òun náà ní kí wọ́n lọ́ọ̀kú bá wa kọ́ wọn máa ṣe ọba ní afẹ́jẹ́ alẹ́nà sọ́wọ́ àtàbí dàkúdà mọ́nà fáwọn súnlé náà lọ́gbọ́nbẹ̀rẹ̀ káàkiri ọba ní atiná bíi dúnìyà asana wà pèlè àkérọ́tì asana wà pèlè àzàbà náà sọ̀hánà kálọ́mọ́ bíi amdi